yemiadeiye. Ẹni bẹ̀rẹ̀ àṣìṣà ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́ àyájọ́ olólùfẹ́ àyájọ́ tàbí ọ̀nì ọmọ wọn ní Ikorodu ga ìtọ́ bẹ́ẹ̀dẹ̀ hello lásìsà ẹni bẹ̀rẹ̀ ìtọ́ bẹ́ẹ̀dẹ̀ àyájọ́ tàbí ọ̀nì ó ti lọ fẹ́ bí lè ní jẹ́ àyájọ́ olólùfẹ́ máa ní. Happy birthday to you. Happy birthday to you. Ọ̀rẹ́ já sọ pé lónìí bẹ́ẹ̀ ló ti jọ pẹ́ lọ. Ẹni bẹ́ẹ̀ yóò máa dẹ̀ lọ lọ́pẹ́. Ìlọ́jọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́sẹ̀. It's a lovely day, Valentine Day. Ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. Ó ṣe para pẹ̀lẹ́ rọ rẹ̀ wá kọ́ wá bá ọdún kan olúwaga. Kò rọ́jọ́ bí tuntun láyé ìṣèlú rẹ̀ sùn ló ti bá ọ. Hello lásìsà ẹni bẹ́ẹ̀rì yẹ. Bẹ́ẹ̀lì tó bẹ́ẹ̀dẹ̀ àyájọ́ tàbí ọjọ́ ta. Wọ́n ti lọ fẹ́ bí lè ní jẹ́ àyájọ́ olólùfẹ́ máa lò. Happy birthday to you. Happy birthday to you. Queen Amira ló pè mí lónìí tó lọ́jọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. Ó lẹ́ni bẹ̀rẹ̀ yọ̀ ńlá, ọ̀dẹ̀ tó ti lé lọ́dún sí i. Yọ pàtàkì ní ọláwùjọ o, ẹ̀dọ̀ lẹ́yìn ìwọ ni. Wọ́n túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé, bẹ́ẹ̀ ló dẹ̀ ní rí ikú ọmọ. Ló wáyé o àkèrè kò padà sílé ó ṣọjọ́ bí rẹ̀ lòdì ìráfilé rẹ̀ ṣe bùgbé àkàlẹ̀ bọ́dún jẹ́ o olùkọ́ ikú léwe wọ́n tún bọ́ ṣọ̀pọ̀dún láyé ìgbà ọdún kan ni. Ẹni bẹ́ẹ̀rì yẹn ẹni tó bẹ́ẹ̀dẹ̀ àyájọ́ tàbí ọ̀nà. Baby lady jẹ́ àyájọ́ olólùfẹ́ máa gbà lọ́pẹ́. Happy birthday to you. Happy birthday to you. Ikorodu nílé rẹ̀ o, èyí ló máa ṣàlejò bí ẹni tó rọ̀bìnrin o. Ìgbáyà tẹ̀lé ọgbà lè bẹ lóde o. Ọmọ oníṣu mẹ́fà nílé méjì jíjẹ méjì títà méjì tó kún kọ́ lẹ́ẹ̀fín bọ́ ẹlòmíì.